Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ọ̀dún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀, Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni lórí bó ṣe ń lọ, ẹ rí i pé ẹ̀rín ni mo gbé wọlé. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ààrẹ orílẹ̀-èdè Benin Republic ó ti bọ́dà rẹ̀ pa o. Ó ti bọ́dà rẹ̀ pa mọ́ àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé ó ti rí i pé wọ́n fẹ́ máa gba àdúgbò yẹn wọlé. Bọ́dà tó kan orílẹ̀-èdè Benin Republic, orílẹ̀-èdè Benin Republic àti Nàìjíríà pọ̀, pàápàá jùlọ mọ́ àwọn Haúsá, àwọn Northerners tó yẹ pé wọ́n súnmọ́ ibi bọ́dà yẹn. Wọ́n pe agbègbè yẹn wọ́n pè ní Kwara linked border tó súnmọ́ Benin Republic. Bẹ́ẹ̀ ni, Kwara linked border tó súnmọ́ Benin Republic. Wọ́n ní pé ó ti tì í pa o. Wọ́n pe àdúgbò yẹn ní abúlé yẹn ní Tábẹ̀rù ní Baruten local government area ti ìpínlẹ̀ Kwara tó súnmọ́ orílẹ̀-èdè Benin Republic. Bọ́dà yẹn ni ààrẹ orílẹ̀-èdè Talon ló ti tì pa báyìí. Ara nǹkan tá à ń sọ rèé. Ó tiẹ̀ wá da. Ó ní pé bí àwọn èèyàn ṣe ń gbabẹ̀ yẹn wọlé, pé ọ̀nà yẹn pé ọ̀nà àìtọ́ ni, pé wọn ò gba ọ̀nà gangan tí àwọn lè fojú rí wọn ò gbà wọlé, pé bọ́dà yẹn ló wá ń gbà wọlé. Lọ́wọ́lọ́wọ́ báyìí bí ààrẹ orílẹ̀-èdè Benin Republic ṣe sọ, ó ti jẹ́ kí ó yé wọn wípé òun ò fẹ́ kí ibẹ̀ yẹn wà ń ṣíṣí mọ́. Ó yẹ kí gbó ti yé gbogbo àná. Ṣèbí ẹ̀yin ni ẹ̀ ń ṣí bọ́dà tiyín lẹ̀, tajá tẹran lè wọlé. Òun kan ti rí i pé débi gbogbo ẹ ṣe ń lọ yìí, pé àwọn agbésùnmọ̀mí tó ń rìn kiri, rántí ń gbà yẹn tí wọ́n ní àwọn ní Kayima local government, àwọn Mahmuda tó ń gba tó wà ní ìpínlẹ̀ Kwara, kò fẹ́ kí gbogbo àwọn pípù yẹn kan tún gbabẹ̀ yẹn wọlé. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ara nǹkan tá à ń sọ rèé, ara nǹkan tá a fẹ́ rèé. Kí gbogbo ààrẹ orílẹ̀-èdè ibi bọ́dà tẹ bá rí wípé àbí táwọn agbésùnmọ̀mí tó ń gbà wọlé rèé, tì í pa. Kábíyèsí Elédùmarè. Ti bọ́dà náà pa nítorí wípé ìwà ìbàjẹ́ ibẹ̀ ló ń gbà wọlé. Ìdí rèé táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń pariwo wípé kí ló wá dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo pé kí ló wá dé tó fi jẹ́ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà gbogbo bọ́dà kan wà ń ṣíṣí, táwọn agbésùnmọ̀mí ń wọlé lọ́tún tó ń wọlé lósì. Tó bá yá àwọn ìjọba máa pariwo wípé àwọn agbésùnmọ̀mí ń pa àwọn ọmọ ìlú. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́ ẹ ṣí bọ́dà lẹ̀ bó ṣe wù yín, kọ́ máa gbàbẹ̀ wọlé. Lẹ́nujọ́ mẹ́ta gbogbo kọ́ta tí wọ́n ń gbọ́ ni wípé gbogbo àwọn tó ń wọlé pa àwọn Fúlàní tó tẹ̀ ń pa àwọn èèyàn, pé wọ́n ń ṣe títí àwọn ọmọ Nàìjíríà, pé ìlú bòmíì ni wọ́n ti wá, ń bọ́ náà gbà wọlé. Ta ló ṣí bọ́dà lẹ̀ fún wọn? Ṣèbí ẹ̀yin náà lẹ ṣí bọ́dà lẹ̀ fún gbogbo wọn. Wo ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá òun ni ọ̀nà àbáyọ. Àwọn arábí wọ́n ń parọ́ tanra wọn ni. Wọn ò lè sọ fún wa pé àwọn ò mọ̀ ń pa. Ṣèbí èèyàn ni President Talon, Patrice Talon títí orílẹ̀-èdè Benin Republic. Èèyàn kan lòun tó ti bọ́dà pa, pé òun ò fẹ́ kí gbogbo àwọn ọmọ Northerners ti Nàìjà kí kan máa gbabẹ̀ wọlé, látàrí wípé wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ òwò kan máa fi rú wa lójú, ṣùgbọ́n àwọn ò fẹ́ wọn mọ́. Ó ti ní pé ti bẹ̀ yẹn pa. Àfẹ́ kí anybody gbabẹ̀ wọlé. Illegal entrance ló pé o, àfẹ́ mọ́ ọmọlọ́mọ. Ara nǹkan tá à ń sọ rèé. Irú ààrẹ tá à ń sọ rèé. Ààrẹ tó lè jà fún olóyè Sunday Ìgbòho pé irọ́sẹ̀ ẹ̀yin ìjọba Nàìjíríà àmọ́ yín, lè wá gbé ọkùnrin yìí, lè gbé kúrò nílùú wa. Láyéláyé lè gbé kúrò nílùú wa. Wọ́n bí yín kú ànígbà. A dúpẹ́ lọ́wọ́ Patrice Talon. Irú àwọn ààrẹ tí à ń bẹ̀bẹ̀ fún rèé.
kí Ọlọ́run ṣàánú wa ni. Tó ti mọ̀ pé irú nǹkan báyìí tó bá ṣí bọ́dà lẹ̀ ó máa fa rògbòdìyàn, ó máa fa wàhálà, ó máa fà á kí àwọn èèyàn máa kú lọ́tùn kán máa kú lósì. Ìwọ ṣe wá ń ṣí bọ́dà lẹ̀. Ṣé ẹ ríṣẹ́? Orílẹ̀-èdè Benin Republic kan náà láyé ìgbà tí Ọbásanjọ́ wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nígbà yẹn, àwọn orílẹ̀-èdè Benin Republic kan náà ni wọ́n ń bẹ̀bẹ̀ pé nígbà tí ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ tó ti bọ́dà Nàìjíríà tó súnmọ́ ti Benin Republic, wọ́n ń bẹ̀bẹ̀ nígbà yẹn ni o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ààrẹ orílẹ̀-èdè wọn ó ń bẹ Ọbásanjọ́ ń gbà yẹn pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa ṣí bọ́dà kí àwọn òwò tá à ń ṣe kó lè máa lọ déédéé mọ́ ti Nàìjíríà. Bọ́dà kan náà ni àwọn ààrẹ orílẹ̀-èdè Benin Republic wá jáde tán sí pé láyé àfẹ́ báyìí Nàìjíríà ṣòwò kankan mọ́, àfẹ́ ti bọ́dà wa kẹ́ tó wá kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ wá lọ́wọ́. Ṣẹ́yìn náà rí tìjú ní gbogbo àgbáyé báyìí. Ó ti dọ́wọ́ APC, gbogbo ẹ ti dàrú, gbogbo ẹ ti dorí kodò, àfi k'Elédùmarè gbà wá. Èèyàn kan jáde tán ní nígbà tí ààrẹ orílẹ̀-èdè gan tún ń pariwo pé nígbà tóun ti jẹ ààrẹ ECOWAS pé kán ṣí gbogbo bọ́dà lẹ̀ kí gbogbo ECOWAS kí gbogbo wọn lè máa ṣiṣẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo wọn máa bára wa ṣiṣẹ́, lọ ń ṣí bọ́dà lẹ̀. Ààbọ̀ ẹ̀ náà rèé o. Bọ́dà tó ń ṣílẹ̀ Nàìjíríà òun rèé tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì. A dẹ̀ ń pariwo títí. Ẹ ti bọ́dà tó yẹ kẹ́ ṣí, wọn ò dá wa lóhùn. Wọ́n dẹ̀ ń gbabẹ̀ wọlé, àwọn agbésùnmọ̀mí ń gbabẹ̀ wọlé. Ẹ̀yin máa sọ fún wa wípé mọ bóye jẹ́. Ó mà ṣe o, àfi k'Ọlọ́run gbà wá. Ìdí ta fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá ẹ má sùn. Ìdí rèé ta fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá ẹ jí, ẹ má sùn. Àwọn ará bíi wọn ń ṣe ẹni tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ gbọ́kànlé. Ẹni tí ó bá ti kú ni tiẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn tí wọ́n ń pa lọ́tùn tó ń pa lósì, àfi k'Elédùmarè gbà wá. Àwọn tó ń pa lọ́tùn tó ń pa lósì, ìjọba ò ní ní pé kí àwọn fẹ́ ṣe kankan sí. Tó fi wá jẹ́ wípé gbogbo àwọn bókobòko tán bá tún mú wọn náà, wọ́n máa ní kán má pa wọ́n ni. Ta ló wá ń tan ara ẹ̀ nínú gbogbo wa báyìí? Wọ́n ní èèyàn tanra ẹ̀ bíi bàbá àbèjì, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ọmọ Yorùbá nation lọ́nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation òun nìkan ló lè ṣe. Ìdí ta fi ń pariwo rèé o. Ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò. Ẹ tètè ṣe, ẹ má tẹ́tí sí wọn mọ́. Gbogbo náà là ń rí bó ṣe ń lọ. Kí ààrẹ orílẹ̀-èdè Benin Republic ni mo fẹ́ sọ jàre, Patrick Talon, kó tó lè jáde pé irọ́sẹ̀ mo fẹ́ ti ibẹ̀ yẹn pa, ẹ ti pa káwọn ọmọ, wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Nàìjà tó máa fi anything tí wọ́n bá ti lè gbà wọlé, kẹ́ tó mọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Àwọn ò fẹ́ agbésùnmọ̀mí o, àwọn ò fẹ́ agbésùnmọ̀mí kan gbórí wọ ìlú wa, nítorí wípé àwọn ọmọ ìlú wa ayé wọn, ẹ̀mí wọn ó jọ wá lójú. Ẹ̀mí àwọn ọmọ ìlú Benin Republic ó jọ ààrẹ wọn lójú. Ìdí rèé tó fi ní pé ẹ ti bẹ̀ yẹn pasẹ̀. Ẹ má máa fi bóbò, ẹ má máa bóbò wa kẹ́ máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ pé ẹ fẹ́ máa bá wa ṣòwò ládùúgbò yẹn. Ẹ ti bẹ̀ yẹn pa. Àrá yóò ṣì, k'Ọlọ́run ṣàánú wa ni. Ìwọ tó bá yẹn ń pariwo wọn Nàìjíríà, ó tó ẹ ti Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ̀ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwọ̀. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.